Ẹ kú dédé àkókò yìí ẹ̀yin ará wa nílé ni lóko. Lénìí ibi eré Owó la fẹ́ ibẹ̀ la wà lénìí. Owó la fẹ́ kékeré òun ló ti jáde yìí. Ìtẹ̀síwájú ọdún eégún ti ìlú Ọ̀tà òun ni à ń wò yìí, níbi tí eégún Owó la fẹ́ ló ti máa gorí odó, ibẹ̀ la wà yìí. Owó la fẹ́ ló ń fẹsẹ̀ rájò yìí. Ọmọ Owó la fẹ́ ló ti bẹ̀rẹ̀ sí yíṣọ yìí lẹ́yìn tó jó. Ṣé rí bóyá ju aṣọ yẹn? Eré bẹ̀rẹ̀ alárinrin. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ Owó la fẹ́ kékeré. Ṣé rí àrà tó tún fi ń yí aṣọ? Ó gbé lórí ìdìbòlẹ̀, ó yí biribiri, ó fi gbé aṣọ míì. Ṣé ẹ̀ ń wo àrà tí Owó la fẹ́ ló fi ń yí aṣọ? Ẹ̀rí pé bí eégún yìí kó ṣe yíṣọ bẹ́ẹ̀ làwọn èèyàn ń pariwo tó. Àrà míì ló tún fi gbé aṣọ, ṣé ẹ ti rí? Owó la fẹ́ kékeré ó ti di aláǹtakùn. Tó bá fi inú ta fẹ̀yìn ta, ó di gúlú sọ. A fi iwájú ta fẹ̀yìn ta, ẹ rí. Lẹ́yìn tí Owó la fẹ́ kékeré tó ṣeré tó yíṣọ lóníranran pẹ̀lú àrà oríṣiríṣi, ó ti wọlé. Owó la fẹ́ àgbà ló jáde báyìí ló ti ń forí balẹ̀ níwájú gbogbo àwọn olóyè ní ìkàlẹ̀ yìí. Owó
la fẹ́ ló ti dé iwájú àwọn ìyá àgbà ọ̀jẹ̀ tó ń forí balẹ̀ yìí. ọdún eégún ti ìlú Ọ̀tà yìí tá a bá ní ká wò ó jẹ́ ọdún tó jẹ́ ọdún ńlá nítorí eégún alágbádá tó ń ṣeré ó pọ̀ ní jàǹtìrẹrẹ. ẹ rí i pé àwọn eégún tó ti ṣeré sẹ́yìn tẹ́ bá kàlé ní èjì ó níye, bẹ́ẹ̀ eégún tún sì pọ̀ o. torí lẹ́yìn tí eégún ìbá ṣeré tán Adófóyìnbó ti Ọ̀tà ló kàn, lẹ́yìn náà wọ́n á sinmi fún ti àwẹ̀. tó bá tún dẹ̀yìn àwẹ̀ eré bẹ̀rẹ̀ padà nìyẹn. ṣùgbọ́n lọ́jọ́ tèmi Owólafẹ́ ló lòde. Owólafẹ́ ló ti lọ gbé aṣọ mi báyìí. Ìbà bàbá mi o, ìbéèrè èkó àwọn àǹgàn, òkú ọjọ́ méje òjé súnmọ́ ọmọ láyọ̀dé. Ìbà bàbá mi, ìbòdú ẹ̀mí ẹlẹ́rìí èkó lónìí àgbà. Mọ̀jú bíbá, mo rí bàbá mi o, ìbọ̀jẹ́ bìí. Ìyẹn lọ bá òbí ikú lọ́mù lọ. Ìbáṣe bọ́ọ̀lù bá ń bá kú láyé o, máa sọ pé kújàre bàbá rẹ̀ tó ti lọ. Máa lọ rẹ̀ wà ábọ̀ ọ̀rẹ́, àìnílò àyíwọ̀, lọ́wọ́ lẹ́nu, ẹni bá ní kó lọ kó má lè lọ sí ilé kó gbé kó lé náà sílé. Bó ẹ̀kọ́ mi ta ádìgbèsì, ìwọ́dọ̀ yìí, orí méje ádìgbèsì. Máa bá lè hẹ́ fọ́ mọ́ mẹ́ni tó ọjọ́. Ọjọ́ ìkọ́ṣọ́ rẹ̀ wà tó ní gbọ̀lẹ̀. Tó o bá ṣe lọ́yẹ̀ ni wọ́n náà tà á ní ìgbàjọ ní ìbàgúnlẹ̀ ní ẹlẹ́kọ̀ọ́ ọmọ àgọ́. Àwọn ọmọ olùgbà mi òrì kò ní kòtò fún bàbá ẹlòmí. Lójúlójú lábẹ́ẹ̀ni tó bẹ̀rẹ̀ ẹni. Bàbá rẹ̀ ní ṣọ́mọ mẹ́ni tó ojú. Ọ̀dàbẹ́ o. Gbẹ́gi ló lè dẹ̀ fòde fún gbẹ́gi dẹ́dẹ́ ló lè dẹ̀ fòde dẹ̀ fún tẹ̀tẹ̀. Àwọn ọ̀dàbẹ́ ló lè dẹ̀ fòde dẹ̀ fún. Owólafẹ́ máa gbóhùn ẹnu mi dáadáa. Wọ́n lọ́rẹ̀ wá bọ̀rẹ̀ kó ní jagun kó bá bọ̀. Òde tó lọ sẹ́ni àlọ́dé ni. Mo wá fún ẹ lọ́pọ̀pọ̀ àjímọ̀ rántí. Ìwọ́dà alákin lónìí wọn ò ní ṣe lọ́gbẹ́. Ìwọ́dà àràbà lónìí wọn ò ní dè é lókun. Torí tí a bá ṣalákin lọ́gbẹ́. Ojú àtàwọn ìyá mi ẹlẹ́yẹ. Tá a bá dàràbà lókun. Ojú àtàwọn ìyá mi á jẹ. Tá a bá pa ojúgbòjò sí gbòòrò. Ojú àtàpá ni máa wọ́jú. Olóhùn kìkì òru. Wọ́n ti gbé mi fò ẹ́. Kí wọ́n máa gbére pàdé rẹ̀ ní ìfẹ́ mo gbé ṣẹlú kó lórí mi. Ìgbà ọgbà ayọ́kẹ́ ọ̀gbẹ́ nìkan lọ. Adéwọlé ọmọ yẹn ní ìjàdùn ọmọ yẹn kẹ. Ọlọ́run fẹ́ lákọ̀ọ́ bàbá ọ̀fẹ́ ọ̀gá mi ò fẹ́ ẹ̀rù ẹ̀.
ìgbàgbọ́ ọlọ́kọ̀ ọ̀gbẹ́ni kọ́lọ́ ìgbàgbọ́ ayé tó ọ̀gbẹ́ni kọ́lọ́. Owó la fẹ́ ló ti bọ́lẹ̀ lórí odó yìí lẹ́yìn tí ó kéwì lónìrànràn tí àwọn alábala náà kéwì wọ́n dárin ó ti bọ́lẹ̀ báyìí ìjọya ìgbàgbọ́ ayé ìkan ọ̀gbẹ́ni kan là tọ́jú wà ẹ ọ̀rẹ́ mi. Orin tí wọ́n kọ yìí tí owó la fẹ́ dá tó bọ́lẹ̀ yìí ọ̀rọ̀ ńlá ni o gbogbo ló bá wí ìgbàgbọ́ ayé kan ọ̀gbẹ́ni kan là tọ́jú ẹ ọ̀rẹ́ mi kó máa rókì lọ́kàn ẹnìkọ̀ọ̀kan wa owó la fẹ́ ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́ ibi ọdún egúngún ti ìlú Ọ̀tà láwà ọlọ́ta odò àmàró dẹdẹ wọ́ mi àwọn ọlọ́mọ ọ̀gánmọdé àfìlẹ̀jà àfikò tí ọjọ́ ẹ̀gbá fi pọnpọ́n dájú kétu owó la fẹ́ ti bẹ̀rẹ̀ sí í ṣọ́ báyìí eré ti yá owó la fẹ́ eré yá ìwọ ló lè ré eré yá lára àwọn àgbà eégún nílùú Ọ̀tà ní eégún owó la fẹ́ yìí àwọn eégún láéláé ni ṣàríwé edu aṣọ bẹ́ẹ̀ ṣe ra fún owó la fẹ́ láì tó ń ṣeré bẹ́ẹ̀ náà ní kẹjọ wà o ẹ má sùn mọ́ ẹ fún láyè ẹ filẹ̀ gbogbo àwọn tó wà ń kalẹ̀ ló ń gbádùn ẹ̀ bó ṣe ń yíṣọ yìí ẹ rí àrà oríṣiríṣi tó fi ń yíṣọ ó ti gbé aṣọ míì. ṣe rí i pé mo sọ nínú àwọn fọ́nrán kan tó ti kọjá mo ní gbogbo àwọn eégún alágbádá wọ̀nyí ló ní àrà tiwọn tí oníkálukú fi ń yí aṣọ tiẹ̀ tó jẹ́ àrà ọ̀tọ̀ọ̀tọ̀ ọwọ́ tí oníkálukú wọn fi ń yíṣọ yàtọ̀ síra wọn tẹ́ bá wo tó la fẹ́ yìí ẹ̀rí kó tún yàtọ̀ sí ti àwọn míì bẹ́ẹ̀ ti wò sẹ́yìn.